Abímbọ́lá dúdú lẹ́gbọ̀n o, pupa láàbúrò, nílé ọmọ bá dúró. This is fantastic. I lived my primary and secondary school days in Molete. My colleague, Abímbọ́lá Monsura, was not just a student at St. Anne's, Molete, Ibadan. She was actually a proud indigene of Ibadan. Ibadan Messiogo. Ibadan nílé Olúyọ̀lé. Ìlú Àjàyí, ògbórí ẹfọ̀n sọ filafila. Ògbórí ẹfọ̀n sọ filafila. Ìlú Ìbíkúnlé, alágbàlá jayajaya. Ìlú Látòsà, Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹkùn ọkọ̀ ẹfun ṣetán aníwúrà. Ìbàdàn májàmájà ló fi kára wájú lẹ́rù. Ìbàdàn ọmọ àjòròsùn, ọmọ àjẹgbínjẹkarahun, ọmọ àfikarahun fọ́rímù. My connection with Abímbọ́lá did not end at Ibadan. We both earned engineering degrees from Ladoke Akintola University of Technology, Ògbómọ̀ṣọ́. And professionally, we became a single family. Alagbe Monsura Abímbọ́lá Ọlánrewájú is a professional civil engineer, registered with the Council for Regulation of Engineering in Nigeria, COREN. She is an assistant director, Lagos State Ministry of Physical Planning and Urban Development. She is the vice chairman, APWEN, Lagos chapter. She is the treasurer, American Society of Civil Engineers, Nigeria International Section. Abímbọ́lá is the treasurer, Nigerian Society of Engineers, Apapa branch, Lagos State, Nigeria. Abímbọ́lá is endowed with down-to-earth humility. She is an exceptionally brilliant young woman, yet sociable. A kind-hearted Muslim. A kind-hearted personality with admirable passion for humanitarian services. Abímbọ́lá Monsura is a model worthy of emulation by the teeming population of Nigerian youths. She is a role model for the female child. She is a free and unrepentant free giver, a philanthropist. For that one, make we try and spill Bimbo's palm oil, she no go vex. Rather, she go enter. Ask you, make you enter, take another keg of palm oil, just like our ancestors. Èjìdé òdí. Abímbọ́lá Èjìdé òdí mọ́dẹ́ rẹ̀ sà. Parí ọlá ọmọ alépo ní mọ́dẹ́. Ẹni bá ń wá pípọ́n ojú rẹ̀ sà, kó ní ó fèní sépo. Ọmọ sèníhùn ò sèní níbi ara rẹ̀ sà nínú. Kárelére gbèrní kẹ̀tẹ́ níbi ara rẹ̀ sà nínú o. Ọmọ bọ́lé òbúkọ ní yámọ́dẹ́lá. Ọmọ àtẹ̀máàtà, ọmọ ìgánrògòdò. Òdí ara rẹ̀ sà ọmọ epo. Parí ọlá ọmọ bá dú ẹlẹ́kọ̀ọ́rọ́. Èjìdé òdí. Ọmọ kèké tíjà ẹgbẹ̀je. Ọmọ kèké tíjà ẹgbẹ̀fà. Ọmọ kèké tíjà ẹgbẹ̀ndínlógún. Kèké ṣubú, kèké dìde. Epo rẹ̀gẹ̀dẹ̀ ojú omi. Kèké nìkan kí ó pọjà gbé sí. Epo kárí lè mọdé arúta. Mo ṣubú yẹ́gẹ́. Mo tẹnubọgbá elépo, mo fàgbọ̀n sàlẹ̀ búyọ̀ lédè. Kálátà mọ́mọ́ yẹn náà ta, kélépo mọ́mọ́ yẹn náà epo. Ìgbà tí mo gbọ́ ìnà, mo ṣe bí wọn ó máa nà mí lójúde ni. Kàkà kélépo ó nà mí. Bàbá yín ní kí n wọlé kí n ya bùnmí sí ni àjèjì òdì mọ́dẹ́ rẹ̀ sà. Abímbọ́lá dúdú lẹ́gbọ̀n o, pupa láàbúrò. Nílé ọmọ bá dúró, dúdú lẹ́gbọ̀n o, pupa láàbúrò, àrẹ̀sà àjèjì o. Congratulations on your birthday. I wish you long life and prosperity. Ìgbà ọdún kan ṣoṣo ni o.